Dámilọ́lá dìde kójó, ọmọ Àjàyí dìde kójó. Oyíndàmọ́lá dìde kójó, ọmọ Àjàyí dìde kójó. Dámilọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré o. Oyíndàmọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré. Ọmọ Àjàyí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré o. Voice of Nadi bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré. Kórí inú ẹ má bà tòde jẹ́, kí wọ́n má ṣe jà kó bàtà fẹ́ gbẹ́. Oyíndàmọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré. Ìbànú rẹ̀ mo bá orí ìbà fọ́lọ́wọ́n b'Oyíndàmọ́lá mọ̀ gbọ́. Ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run. Mọ̀rímọ̀rí àlámọ̀ tó mọ gbogbo ẹ̀dá adarí run. Mo pé mo tún ti dé o, Sàmí Àkéwì Túndé sí gbàgede. Oyíndàmọ́lá dákun tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó mọ́ gbóhùn ẹnu mi. Àwọn ẹbí ló rán mi wá o. Bàbá àti màmá rẹ̀ àtàbúrò rẹ̀ náà ní wọ́n mọ̀ kí ọ̀pọ̀ mọ̀ sàmọ́dún. Wọ́n kó ti sọdún eléyìí náà wá tún ṣe tẹ̀mí sí ní ìramáyé. Ibi every 5th of July ní sọjọ́ òbíra ṣe yìí sàmọ́dún. Midget ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Wọ́n wá ní túwá kí ọ, wọ́n ní kí ọ̀pọ̀ òpó oríire. Oyíndàmọ́lá o, wọ́n ní kí ọ̀pọ̀ òpó àṣeyẹ. Olúwa Dámilọ́lá o, wọ́n ní congratulations on your graduation o jàre. Àrídùnnú ọmọ, àrídùnnú obìnrin mo wá kí. Ọmọ tó níbẹ̀rù Ọlọ́run awẹ́lẹ́wọ̀ obìnrin. Èyí fújó owó Oyíndàmọ́lá o. Èyí fújó owó ní ọmọ nǹkan bí ẹgbàgbé èjì olóríire ọmọ. Púpọ̀ ọdún ó sì kú àṣeyẹ. Wọn Olúwa Dámilọ́lá jayé o. Olúwa Dámilọ́lá ọmọ kan bí ẹgbàgbé èjì dákun mọ́ gbọ́. Àfíjú scientific writer náà ni. Òun tún ní medical researcher. Àfíjú geneticist and bioengineer náà ni mo wá kí. International presenter tó mòye ni. Àfíjú songwriter náà ni. Worship leader náà tún ni. Olúwa Dámilọ́lá tún wá ń gbàsọ babalá bàbá rẹ̀ lárugẹ. Ó tún promote culture rẹ̀. Ó kú oríire ó sì kú àṣeyẹ. Mo pé ọ̀pọ̀ èèyàn ló fẹ́ ṣeré èyí tí wọ́n rí ṣe. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ débi tó délé ni o. Tolódùmarè ò jẹ́ kó ṣeéṣe. Èmi bá ọ dúpẹ́, mo bá ọ fìyìn, mo bá ọ fògo f'Olódùmarè ọba. Nítorí òun lọ́ba tó jẹ́ kó ṣeéṣe. Ọba tó gbé ẹ débi gíga ni. Oyíndàmọ́lá mo bá ọ yọ̀. Oyíndàmọ́lá mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́ o. Ọmọ Àjàyí mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Olúwa Dámilọ́lá o. Ọmọ pásítọ̀ Akíntayọ̀ Akínyẹmí Àjàyí ọmọ wọn ní Ipao Èkìtì mo wá kí. Olúwa Dámilọ́lá o. Ọmọ pásítọ̀ Mrs. Folúkẹ́ Victoria Pékẹ́. Ọmọ wọn ní ọ̀dọ̀ Ọ̀fìnṣà ní Okeho náà ni mo wá kí. Ẹ̀gbọ́n Olúwatósìn Emmanuel Akínọlá Àjàyí. Ẹ ti sọdún yìí náà ẹ tún ṣe tẹ̀mí sí i. Bó ti dépò gíga náà wà tún ṣe tẹ̀mí sí i. N ò ní ìramáyé. Olúwa Dámilọ́lá ó dilé àwọn bàbá rẹ̀ mo fẹ́ bá ọ délé. Ipao Èkìtì kúkú nílé o. Èèyàn tí ó rebẹ̀ kó mọ sáfìrà. Ó dilé bàbá rẹ̀ ń bọ̀ délé. Ọmọ òbẹ́ mọ́jọ́ ọmọ ẹwà rẹ̀ sàn tèrè bí epo. Oyíndàmọ́lá máa gbóríkì àwọn bàbá rẹ̀. Ọmọ ìwèrè omi ìwèrè àgbògbò. Èjì ọ̀yá kan náà ni mo wá kí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Wọ́n ọ̀làjà lárun ọmọ Abísún àyàn náà ni mo wá kó bẹ̀rẹ̀ fún. Wọ́n ọmọ
wọ́n poríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. wọ́n kúkú ìmẹ̀lù bọ́rù wọ́n períkì àwọn bàbá rẹ̀. ọmọ etí ẹgbẹ́ yìí ké pépé ọmọ etí ẹgbẹ́ yìí búramúramù wọ́n poríkì àwọn bàbá rẹ̀. lẹ́ ọmọ Àjàyí dákúmọ̀ poríkì àwọn bàbá tó bí ọlọ́mọ wọn bọ̀ délé. ọmọ alómi lágbàlá yìí pẹ́pẹ́yẹ yín ẹ̀ra yẹ̀gùyẹ̀gù. ọmọ àwí kòkòkò lójó ọlọ́rọ̀ àmọ́ sódò àwí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ àwí kí bàbá ọlọ́rọ̀ fẹsẹ̀ sí. nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Olúwa dámì lọ́lá máa ń poríkì àwọn bàbá rẹ̀ wọn bọ̀ délé. ọmọ ajagun wáwù mẹ́rìndínlógún mọ́ ń gbọ́ o Àjíbọ́lá ọmọ rẹ̀ wẹ́jọ náà ni mo wá kí. ọmọ kẹ́tẹ́tẹ́tẹ́ lè lọ́nà ẹ̀jìbá nínú ilé bàbá tó bí ọlọ́mọ ní dákun mọ́ ń gbọ́ mo pé létúyà o. oyin dààmú ló tún délé àwọn mọ̀mọ́ rẹ̀ wọn bọ̀ délé. òkè òkúnkún nílé o. nínú ilé pásítọ̀ Mrs. Folúkẹ́ tí ń ṣe mọ̀mọ́ rẹ̀ ni. òkè tó ní ìwò òkè o ọmọ olóyè Àjàká ọmọ arójòjòyè ni wọ́n poríkì mọ̀mọ́ rẹ̀ ọmọ Adélé ọlá tejiteji. òkè o ọlọ́tẹ̀ alálà ni o Oyin Dàmọ́lá nínú ilé mọ̀mọ́ rẹ̀ ni. alálà níyàn ọmọ Aláọládé alálà níyàn ọmọ Aláọlálẹ̀ ẹ̀kẹ́. àlá tí wọ́n lásùn nílé àwọn mọ̀mọ́ rẹ̀ ni wọ́n fi dádé owó ni wọ́n fi dádé ọmọ ni wọ́n tẹpa ẹlẹ́kẹ̀ nínú ilé mọ̀mọ́ rẹ̀ ni. ó ti sọdún eléyìí náà wà tún ṣe tẹ̀mí sí òní ìkanjúkú. Olúwa dá mi lọ́lá o Oyin Dàmọ́lá mi jẹ́jẹ́ ọmọ Àjàyí. orí ó jẹ́ ògbó bí olúgbógbó tí gbó o. orí ó jẹ́ òlà bí lásègbà lálá èèyàn tó ní òràjò pé kó mọ̀ bọ̀ ló ní ìdèbálẹ̀. béèyàn bá gbẹ́ kó tó díẹ̀ Olúwa rẹ̀ ní ó jìn sí lágbára Ọlọ́run ọba. Oyin Dàmọ́lá o mo pé sọ̀rọ̀ kúkú níyàn o. mo pé bẹ́nu bá ń pa wọ́n ẹnu àmàgbà ọ̀la ni. bẹ́nu bá ń pa wọ́n ẹnu àmàgbà mi láàní ó jàre. ó ti sọdún eléyìí náà wà tún ṣe tẹ̀mí sí òní ìkanjúkú. ó níramáyé o ní tẹ́júlẹ̀ mọ́lẹ̀ o. lókè lókè sálómọ́ ló nírẹ̀lẹ̀ rárá. aṣíwájú níyàn o aṣíwájú nìyẹn ò nírẹ̀lẹ̀ nígbà kankan. wọ́n obìnrin takuntakun obìnrin takuntakun wọ́n obìnrin tí fọmọkùnrin ní ìkànjẹ́ l'Oyin Dàmọ́lá jẹ́. wọ́n àrídùn ọmọ kan bí ẹgbàgbé èjò lóríire ọmọ. mélòó lẹ́ni tí wẹ̀sà tí sẹ́lújá ọwọ́ ẹ̀kún ẹ̀sà tán. ọ̀sọ́láyọ̀ ló tún wáyọ̀ fàǹdà lójú àròbìrò ni. tẹni fẹ́ tẹni tí ò fẹ́ ìwọ tí ìgúnjẹ ọlá làgùn yìí kò ní bàjẹ́ fún ọ. bẹ́ẹ̀nìyàn bá sọ pé òní ló gbà rẹ̀ kárí Ọlọ́run òbò nígbà fún n kò ní wá bọ́ wá banújẹ́. ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe òun ní sí wàhùn níwájú Olódùmarè ọba. àṣírí rẹ̀ ò ní tó Oyin Dàmọ́lá o. bàbá rẹ̀ àti màmá rẹ̀ àtàbúrò rẹ̀ náà ní wọ́n mọ̀ ṣe yí fún ọ. wọ́n ní wọ́n mọ̀ kí yọ ní kí ìyanu. wọ́n ní wọ́n mọ̀ kí ọ kó mọ̀ sàmọ́dún. wọ́n ní kí ọ wípé congratulations on your graduation ó jàre. wọ́n pé lókè sá ló máa lọ. wọ́n ní this is just the new beginning nílé ayé o. wọ́n ní oríire onítàn lọ́dẹ̀ẹ̀dẹ̀ àṣeyísà mọ́dọ́dọ́ ayọ̀ ló sì máa ṣe. every 5th of July ní sọjọ́ òbí àṣeyísà mọ́dún. wọ́n àṣeyísà mọ́dún nínú owó nínú ọ̀làlá nínú ìtètè kú tí ń ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ ó jàre. wọ́n tún ní kí ọ wípé congratulations on your graduation ó jàre. bẹ́ẹ̀ mọ̀ mí ṣe bẹ́ẹ̀ ń gbóhùn ẹnu mi Islamia Akéwì lèmi jẹ́ ọmọ gbọ́ tèrè ọ̀bí ọ̀lẹ́ ni eré ń pa bí ẹ̀